ìjẹta ọmọ gbajìgbàjọ oṣomi ajá kò mí wẹ̀jú lódọ̀fí òróró bílẹ̀ lódọ̀fí ọjà bóyèdè mo ṣèkúté léṣìkú mo pè kọ̀dọ̀fí nù lólè yí rẹ ọmọ ó balẹ̀ kọ̀ràn fọ́jú láì jẹ́ àìmọ́ ọ̀gbà ikán mú ṣẹ́kẹ̀tọ́ agbárí hun ọmọ ẹlẹ́wẹ̀ obì ọmọ arájú fún. Dami happy birthday to you ọlọ́jọ́ ìbí òní Dami lọ́la Dami ọlọ́jọ́ ìbí òní ọjọ́ ìbí rẹ̀ lè ní jẹ́ ọlọ́jọ́ ìbí òní 14th of September ní sẹ́ ọlọ́jọ́ ìbí òní ilé ọlọ́jọ́ ìbí òní ọlọ́jọ́ ìbí òní Dami lọ́la Dami ọlọ́jọ́ ìbí òní today it's your birthday ọlọ́jọ́ ìbí òní asán nìkà ó fún ọlọ́jọ́ ìbí òní àní ọjọ́ pẹ̀rẹ̀ balẹ̀ ní jẹ́sí ọlọ́jọ́ ìbí òní ọjọ́ ìbí èèyàn ńlá ọlọ́jọ́ ìbí èrò ní báwa parapọ̀ bolúwa nǹkan ọlọ́jọ́ ìbí òní Dami yan kí máa tẹ̀tí lé lọ ọlọ́jọ́ ìbí òní ilé ọmọ wọn lílo ìjà rẹ ọlọ́jọ́ ìbí òní asán nìkà ó fún ọtán ọlọ́jọ́ ìbí òní happy birthday ọlọ́jọ́ ìbí òní Dami lọ́la Dami yan ọlọ́jọ́ ìbí òní. ẹ wọlé Dami yan ilé ọmọ onílù jàre ó ẹ̀yin lọ́mọ ẹlẹ́wẹ̀ òbí tó farajù fún olóbì kan ọwọ́ tí rí wọ́n wọ́wọ́ tí rí wọ́n ẹ̀yin gangan ni ọmọ olóbì kan parọ́pọ̀ tó rí pépé dáwọ́ ẹbí sẹ́yìn mo fẹ́ sí aláyé rẹ̀ ṣe bẹ́yìn lọ́mọ jàre ọmọ olómi méjì ìkan jẹ́ ọ̀fọ̀ ìkan tó gbòòrò gangan ni Dami lọ́la wọlá màwá kí ni lọ́mọ lọ́jà yẹyẹ lọ lọ́jọ́ yìí bí òní lọ́mọ lọ́jà yẹyẹ ló wà kí ló kó padà sílé òun lọ́mọ lọ́jà yẹyẹ wà ló fọjọ́ bẹ́ẹ̀ ṣàṣe mọ́ lọ́mọ lọ́jà yẹyẹ owó àfilẹ̀ rẹ̀ ṣe gbùgbèsẹ̀ lọ́mọ lọ́jà yẹyẹ wà tún gbọ́ṣọpọ̀ ọdún láyé lọ́mọ lọ́jà yẹyẹ.